We want to thank Him for this new family. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdílé tuntun yìí. Voice ìta ló. Amen. Àmín. I'm so excited this morning. Inú mi dùn gidigidi ní òwúrọ̀ yìí. And I'm happy to be here. Inú mi dùn láti wà níbí báyìí. Let's bow our heads as we pray together. Ẹ jẹ́ ká tẹ̀lé ọmọ bí a ṣe ń gbàdúrà papọ̀. Father, this morning, Bàbá ní òwúrọ̀ yìí. appear in our midst, Farahàn láàrin wa. especially in your word. Pàápàá jùlọ nínú ọ̀rọ̀ rẹ. Give this new family counsel for their journey. Ó yá fún àwọn ìdílé tuntun ní ìtùnú àti ìmọ̀ràn fún ìrìnàjò ayé wọn. Even marriages that are present even now. Àníyàn ìgbéyàwó tó ti bẹ̀rẹ̀ kó tó nísinsìnyí. Lord, we ask that you will instruct them again. A dúpẹ́ torí pé ọ̀ọ́kùn farahàn wọ́n máa ká wọn. So also the young people in our midst also. Kí àwọn ọ̀dọ́ tó wà láàrin wa pẹ̀lú. You will also speak to them concerning their marriages. Ó tún bá wọn sọ̀rọ̀ nípa ìgbéyàwó wọn. For in Jesus' mighty name we have Ní prayed. orúkọ Jésù Kristi ni a ti gbàdúrà. Where we took our text in John chapter 2 verse 1 Níbi tí a to ti mú ọ̀rọ̀ Ọlọ́run ní John chapter 1. because of our time we'll be reading one verses. Nítorí àkókò wa, a ó máa ka ẹsẹ̀ kọ̀ọ̀kan. First and foremost, let's read verse 2 first. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká kọ́. Wọ́n sì pe Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú. Both called Jesus Christ and the disciples. Sí ibo To where? ibi ìgbéyàwó To the marriage, Cana ní Galilee. Cana of Galilee. This is wonderful. Yíyáyàn lẹ́nu. There are some marriages Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó. when they want to start the journey. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ ìrìnàjò náà. Their concern is huge preparation, huge amount of money they are going to spend. Ohun tó kàn wọ́n jù ni bí wọ́n ṣe máa múra kìtàkìtà àti owó tí wọ́n á ná. And the kind of people they will invite. Àti irú àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọ́n ò pè. Some will even invite governors, presidents, Ọ̀pọ̀lọpọ̀ yóò pe ààrẹ àti àwọn èèyàn jàǹkànjàǹkàn. and even carry the ceremony and even carry it online, even carry it live, and people will be watching it all over the world. Wọ́n á gbé ká sí orí ẹ̀rọ olùkárajáre tí gbogbo yóò sì máa wò káàkiri àgbáyé. And people that are watching will say, wow, this is a wonderful Àwọn èèyàn tó marriage. bá ń wò wọ́n ní èyí kan gbọ̀ngàn mọ̀ lágbára o. There was a one like that. Kan ti wà bẹ́ẹ̀. Everything Gbogbo ẹ̀. was done inside aeroplane, Gbogbo ẹ̀ a ṣe nínú ọkọ̀ òfurufú. flying in on the sky. Èyí tó ń fò lójú òfurufú. What a wonderful marriage. Irú ìgbéyàwó ńlá wo lèyí? What a glorious marriage. Irú ìgbéyàwó tó lógo wo lèyí? But lo and behold, Ẹ jẹ́ ká wò ó àti bí. the marriage lasted for 3 months Ìgbéyàwó náà kò ju oṣù mẹ́ta péré lọ. and it scattered. Ó sì túká bẹ́ẹ̀. Even up till now, Títí di àkókò tá a sọ̀rọ̀, they have not come together. wọn ò tí ì wà papọ̀. So, these young people, Nítorí náà ẹ̀wọ̀n ọ̀dọ́ wọ̀nyí. when they are preparing for their marriage, Nígbà tí wọ́n bá ń gbáradì fún ìgbéyàwó, they are prepared for everything. wọ́n ń gbáradì fún ohun gbogbo. Everything has been set. Gbogbo rẹ̀ pátá ló ti wà létò. But thank God, Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. they invited the mother of Jesus. Wọ́n pe Jésù Kristi, ìyá Jésù Kristi. And also invited Jesus too. Wọ́n sì wá pe Jésù tìka lára rẹ̀. Let us say they invited the mother of Jesus. Ká ṣẹ̀ṣẹ̀ pé wọ́n pe màmá Jésù. And they couldn't invite Jesus. Wọn ò sì wá pe Jésù. The situation would have been worse. Àní ìgbìyànjú yóò sì wá kó dàrú púpọ̀. So as the ceremony was going on, Gẹ́gẹ́ bí ètò náà ṣe ń lọ, dancing was going ijó on, ń lọ bẹ̀rẹ̀. their husband and the wife did not know what is happening. Ọkọ àtìyàwó wọn ò mọ nǹkan tí ń ṣẹlẹ̀. The servant has served the wine finished. Àní ẹni tó sáàfù, ó ti sáàfù gbogbo ọtí. Àwọn ìránṣẹ́ wọ́n ti pín ọtí tán. Àwọn ìránṣẹ́ ti pín ọtí tán. You see ọtí na wine. Òkè wáìnì. And they have finished serving the wine. Wọ́n ti parí láti pín ọtí tán.
And the wine is ẹ máa pè ní wáìnì. okùn wáìnì tó lóhun tí Yorùbá pè nìyẹn. wáìnì. Even the master of the ceremony. àní ọ̀gá àti tó tọ́jú kọ́ ìgbéyàwó náà. Atukọ̀. Ẹni tó ń ṣètò. tó ń ṣètò. Bring more wine. ó tún wá mú wáìnì púpọ̀ sí wá. No wine again. kò wá sí wáìnì mọ́. And miraculously, we don't know how the mother of Jesus had this. ní ọ̀nà ìyanu a ò mọ bí ìyá Jésù ṣe gbọ́ èyí. And she turned to Jesus. ó wá yí padà sí Jésù Kristi. He said, son, ó ní ọmọ. you can see everything. tó o lè rí ohun gbogbo báyìí. You can see the noise. ó lè rí ariwo táwọn èèyàn ń pa báyìí. You can see the dance. orí ijó tó ń lọ. Things will soon scatter here. ohun kó dà òun báyìí láìpẹ́ yìí o. Because the wine for the ceremony has run out. nítorí pé wáìnì fún ìnáwó náà ó ti tán o. If you don't do something now, tó o bá wà nǹkan ṣe sí báyìí. the husband and the wife that is dancing, they will soon be embarrassed. àwọn ọkọ àtìyàwó tó ń jó yẹn àwọn nǹkan mi ò ṣẹlẹ̀ sí wọn o. And Jesus said, Jésù wá sọ wípé Mama, mọ́mì it's not yet my time. pẹ̀lú àkótí tó àkókò mi And what's the meaning of this? kí ni ìtumọ̀ eléyìí What's my concern now? kí ló ti kàn mí báyìí. They have not called on me. wọn ò tí ì pè mí They have not invited me wọn ò tí ì pè mí síbẹ̀ to what is finishing. tí ohun tó ti tán Tí ó ń tán. tí ohun tó tán So I don't need to intervene. mi ò ṣetán láti débẹ̀ láti dá sí i. But thank God for the power of mother. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún agbára ìyá. It does. Jesus, you need to do your own. Jésù máa ṣe tẹ̀. He said, go and meet him. ẹ lọ bá a. Whatever he tells you to do, do it. ohunkóhun tó bá ní kí ẹ ṣe ẹ lọ ṣe é. And at this junction, ní ìkórè tàbí èyí. Jesus must obey his mother. Jésù gbọdọ̀ gbọ́ràn sí ìyá rẹ̀ lẹ́nu. And the Bible now said, Bíbélì wa sọ pé there were 6 pots, ó jẹ́ water pots. kíní kòkò omi mẹ́fà wà. He said, fill it with water ó ní ẹ kún pẹ̀lú omi and bring it out. kẹ́ ẹ wá gbé jáde lọ. And take it to the master of the ceremony. kẹ́ ẹ wá gbé sí ọ̀dọ̀ kẹ́ ẹ wá gbé lọ sọ́dọ̀ ẹni tó tú Let ọkọ̀ everybody continue tó to darí pray. ìṣòro náà kí gbogbo ẹ sì tẹ̀síwájú. Do you know that Jesus ṣé ẹ mọ̀ wípé Jésù covered the shamefulness of this house that is about to begin? ó bu àṣírí ìtìjú tó fẹ́ wọlé sínú ìdílé yìí. You know, Jesus is a wonderful Jesus. Jésù yẹn jẹ́ Jésù oníyàṣẹ́ ìyanu. He covered their shame. ó bo ìtìjú wọn. But my concern this morning ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì sí mi lówùúrọ̀ yìí ni pé is the statement of that master of the ó ceremony. ní ọ̀rọ̀ tó jáde láti ọ̀dọ̀ ẹni tó ń darí ìnáwó Now, náà. can we read verse 10? ṣáálé ká ẹsẹ̀ kẹwàá. ó sì wí fún un pé Ó sì wí fún un pé, olúkúlùkù ènìyàn máa kọ́ pé wáìnì mọ́mí ẹjọ́ kọ̀ọ̀kan máa kà á, ẹjọ́ kọ̀ọ̀kan máa kà á. Sit down. Oníkúlùkù ènìyàn a máa kọ́kọ́ gbé wáìnì rere síwájú. Every man at the beginning just set forth good wine. nígbà tí àwọn ènìyàn bá sì mú yó tán. Nígbà tí àwọn èèyàn bá sì mú yó tán, When men are well drunk, nígbà náà àní mú èmi tí kò dára tó bẹ́ẹ̀ wá. ẹ stop ń bẹ̀ yẹn. stop there. Every man Gbogbo ọkùnrin at the beginning of their marriage, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbéyàwó wọn. every woman Gbogbo obìnrin at the beginning of their ní marriage ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbéyàwó wọn. normally set forth good wine. Wọ́n máa mú wáìnì tuntun jáde wá. This is Èyí wonderful. máa yani lẹ́nu o. So Ó ti wonderful. yani lẹ́nu jù. You know, I do watch some marriages on the air, or on internet and on the Wọ́n air. máa ń wo ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lórí ẹ̀rọ ayélujára. They have not started the journey. Wọn ò tí ì bẹ̀rẹ̀ ìrìn àjò náà. They are still dancing, Wọ́n sì ń jó lọ́wọ́. and people are still eating. Jésù àwọn èèyàn sì ń jẹun. When they now interview the woman, Nígbà tó wá bá obìnrin náà sọ̀rọ̀, this is your man. ọkùnrin rẹ̀ yìí. What do you like about him? Kí ló wá láì kí ló fẹ́ràn pa rẹ̀? Oh, he is so caring, Àwọn tó máa ń ṣe ìtọ́jú jù. so lovely. Ó ti lọ nífẹ̀ẹ́ jù. Oh, Bóyá gbà síbẹ̀. Ọkọ, what about you? Ìwọ ló máa ń wọ́n ti bọ́ kí ni tiẹ̀. This woman, Nítorí obìnrin yìí. I love her Mo understanding. fẹ́ bó ṣe máa ń mòye púpọ̀.
The way he used to call me on phone, bó ṣe máa ń kọ́ lórí fóònù. especially when I'm going through tough time, Òkè tí gbà já she will speak gently to my soul. yóò wá sọ̀rọ̀ kẹ́lẹ́ sínú ọkàn mi. That's good wine. Àní wáìnì tó dára And nìyẹn. then really, Let them reach home. after 1 week, Lẹ́yìn ọ̀sẹ̀ kan, after 1 month, lẹ́yìn oṣù kan, after 1 year, lẹ́yìn ọdún kan, you will see the man ẹ wàá rí ọkùnrin yẹn. bringing out the worst wine. A wá gbé wáìnì tí ò dára rárá wá. You will see the woman bringing out the worst Ẹ wá wine. rí obìnrin náà ló gbé wáìnì tí ò tiẹ̀ dára rárá wá. And the woman will say, hey, Obìnrin náà ní ẹ́. so bẹ́ẹ̀ ṣe rí lélẹ̀. This is how you have. Ah, bàbá ti fẹ́ yín o. Ah, I don't want to marry you. Mi mọ̀ pé akágàn nìyí. Ah, I don't know that you are Yakaga. But when we are cutting, Bàbá tí a bá rìnrìn àjò lọ. if I ask you for 500 Má naira, bẹ̀rẹ̀ 500 naira lọ́wọ́ rẹ. you will give me 5,000 Ó fún mi naira. ní 5,000 naira. But now, Wọ́n ní sísìnyí. you get me 2,000. Ó wá fún mi ní ẹgbẹ̀rún méjì péré. And you are asking me to give the account how I spend it in the Ó tún market. wá ní kí n máa ṣe ìṣirò bí mo ṣe tún ná owó náà. What kind of a man are you? Nígbà kan ní gbogbo ìwọ iná. Why in the tí ò dáhùn ti ń jáde? The worst wine is coming out. And at that junction, Ní ìkórìtà bẹ́ẹ̀, many people, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. because Jesus did not started their journey with them, Nítorí pé Jésù ò bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú wọn. or he started it with them, Tàbí kó ṣe kó bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. but somehow Bákanbákan, they sent him packing. wọ́n wá lé padà. Pé we don't need you again. Àfẹ́ ọmọ At that junction, ní ìkórìtà yẹn. they supposed to turn to Jesus. Wọ́n ṣe tí ó yẹ kí wọ́n kọjú sí Jésù ni. The wife supposed to turn to Jesus. Àní ìyàwó ṣe yẹ kó kọjú sí Jésù ni. Kó yí padà sí Jésù. Jésù, This man was not like this. ọkùnrin yóò rí báyìí tẹ́lẹ̀. When we first married, Nígbà tá a kọ́kọ́ gbéra wa níyàwó. what has happened Kí ló wá ń ṣẹlẹ̀ at that junction? ní ìkórìtà yẹn? If a man behave like that, Tí ọkùnrin bá ṣurú wà bẹ́ẹ̀. if a woman behave like Tí that, ìyàwó náà bá wùwà bẹ́ẹ̀. in the presence of Jesus, Níwájú Jésù Kristì, he may speak to them, ó lè bá wọn sọ̀rọ̀. fetch the water Ó yẹ pọn omi from the well in the Bible. nínú kànga ọ̀rọ̀ Ọlọ́run. Obey it, Ẹ gbọ́ràn sí lẹ́nu. it will turn to new wine again. Yóò wá yí padà sí wáìnì tuntun. Here is my wife. Ìyàwó ọmọ dádì wa nìyí. was telling her something this morning. Wọ́n sọ kí nìkan fún wọn lọ́wọ́rọ̀ yìí. I said, darling, Wọ́n ní dáàdì. I give God glory concerning your life. He Wọ́n said, fi ògo fún Ọlọ́run nínú ayé rẹ̀. Wọ́n ní ṣé bẹ́ẹ̀. I say, some miracle has happened in your life. Oríṣiríṣi ìyanu ló ti ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. And I mentioned it. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kà á fún wọn. We should don't need it. Èyí tí ẹ̀yin ò nílò rẹ̀. It's between me and Ó wà láàárín àwọn àti àyàpá àwọn méjèèjì. you. Say, Wọ́n ní ṣé bẹ́ẹ̀. hallelujah, Hosanna. Hallelujah, Hosanna. Hallelujah, Hosanna. Hey, hallelujah, Hosanna. Hallelujah, I said, Hosanna. before you sing, before you continue singing, Kó tó di pé ó máa kọrin yẹn lọ. before this testimony came, Kó tó di pé ẹ̀rí yìí wá wáyé. my heart is already doing jiggy, jiggy, jiggy. Ọkàn mi ti ń gbọ́ jìgìjìgìjì ṣẹ́kì. But when I went to Jesus, Nígbà tí mo padà sọ́dọ̀ Jésù, should I leak the secret now? ṣé kí n wá sọ àṣírí náà báyìí? There was a time I went to Jesus. Àkókò kan wà tí wọ́n lọ sọ́dọ̀ I Jésù. said, Jésù, Ẹ jẹ́ Jesus. ohun tí ń bẹ ńlẹ̀ báwo lẹ ṣe máa bá wa yanjú What is rẹ̀? on the ground? How will you settle this for us? Jésù wípé, Jesus said, mo fún obìnrin lẹ́nu láti máa sọ̀rọ̀ tọ́. I give the woman mouth to be speaking. Mo fún ọkùnrin lẹ́nu láti dákẹ́ láti pa inú dé báyìí. I give men mouth to shut their mouth. Pa inú ẹ̀ dé. Cover your mouth, shut your mouth. You no dey easy o. Kò rọrùn rárá o. There are some situations when something happen. Àwọn ìkórìkà kan wà tí kankan bá ń ṣẹlẹ̀. Jesus will say, don't talk now. Jésù ó sọ yìí pé má ti sọ̀rọ̀ báyìí. Maybe tomorrow or next tomorrow. Bóyá lọ́la tàbí ní ọ̀túnla. So by the time I will be talking, Nígbà tí èmi ò bá wá máa sọ̀rọ̀ after 3 days, lẹ́yìn ọjọ́ mẹ́ta I yẹn, will discover wọ́n wá ṣàkíyèsí that there is no tension, there is nothing that could make anybody to be angry. We just talk about it and say, okay, sorry now. kò sí ìwọ́rúurú, kò sí nǹkan tí ó jẹ́ kí a jà tàbí òkankan mọ́. But before, Ṣùgbọ́n tẹ́lẹ̀ you bring am, I bring am. ó mú wá èmi náà mú tèmi ni. And Jesus said, that's not how to be a good Jesus husband. ṣe kì í ṣe bóyá ṣe máa ń ṣe ọkọ rere nìyẹn. Daddy, Bàbá hope you dey hear me so. ṣe ń gbọ́ ohun tí wọ́n ń sọ báyìí.
God gave woman mouth to talk. Ọlọ́run fún yín ní ẹnu láti máa sọ̀rọ̀. Obìnrin. Ok, ó fún obìnrin lẹ́nu láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ And let them talk o. jẹ́ wọ́n sọ̀rọ̀ o. And God gave man Ọlọ́run sì wá fún mouth ọkùnrin ní ẹnu to close it. láti pa inú wọn dé ni. That makes you a man. Ó fi tó fi hàn yín pé ọkùnrin ló But jẹ́ if a nìyẹn. woman talk, Ṣùgbọ́n tí obìnrin bá ń sọ bòròbòrò, ó dá bòròbòrò. and you all balance it, Àti ọkùnrin náà tí wọ́n náà wá ń tọ̀ bòròbòrò. how many women do we have at home now? Obìnrin mélòó kan la wá nínú ilé máa ń méjì lóbìnrin ta nínú ilé. Èmi ò ń sọ máa lọ nílò gbèsè máa fún ẹ lẹ́sìn. I will reply you. Wá bí mi. Come and ask daddy. Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ rí. There are some things that has happened. Mo ní Olúwa kí ni kí n sọ lórí ọ̀rọ̀ yìí? I said, God, what should I say on Ó this? ní pa ẹnu ẹmọ títí tó àfi rójú mi nínú ayérayé. The Lord said, keep shut your mouth, you will see my face everlasting, forever. Something is happening at home. Oh, kankan ṣẹlẹ̀ nínú ilé. And I need to speak like a Ó sì husband. lẹ́ kí n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkọ ni. And this special guest, Àwọn àlejò wọ̀nyí, not this special guest, àlejò àlejò pàtàkì, pàtàkì yìí, Jesus, Jésù Kristi, keep your mouth. ó ní dákẹ́ ẹnu rẹ Look at woman o. sí orí obìnrin báyìí. She knew Ó mọ̀ that even tomorrow pé ní ọ̀la or next tomorrow, àbí lọ́tún la, I may talk about that thing. wọ́n sì lè sọ̀rọ̀ lórí kinní o. So when you did not see me talking about Tí it, ò bá wá rí wọn kí wọ́n tún sọ̀rọ̀ lórí rẹ̀ mọ́. Wọ́n ní à, so this new home, ilé tuntun yìí, no how, bó tilẹ̀ wù kó rí, the good wine will be flowing. àní wáìnì tuntun yóò máa sàn. Humanly speaking, Gẹ́gẹ́ bí yóò máa sàn lótìtọ́. almost every wine normally fills. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ wáìnì ló máa ń tán. So we have to come to Jesus A ní láti yí padà sí Jésù ni as a man. gẹ́gẹ́ bí ọkùnrin. Lord, you are my head. Ọlọ́run ìwọ ni orí mi. What should I do now? Kí ni kí wá ṣe báyìí? And he will give you the manufacturer manual of this woman. Yóò wá fún ọ ní ìrísí obìnrin gangan. Ìwé atọ́nisọ́nà. Ìwé atọ́nisọ́nà obìnrin yìí gangan. So this is how to lead her. Pé bí ó ṣe tọ́ ọ nìyí. This is how to lead her. Bí ó ṣe tọ́ ọ nìyí. And never compare her with another man's wife. Má ṣe wá fi wé ìyàwó ẹlòmíì o. Because the manufacturer manual that guides every woman. Torí ìwé àtọ́sọ́nà Husbands are different. tó ń tọ́ obìnrin sí ọkùnrin ó yàtọ̀ síra wọn. Tá a fi ń tọ́ obìnrin ó yàtọ̀ síra wọn. But there are many men, they don't have this manufacturer manual called the Ọ̀pọ̀lọpọ̀ Bible. ọkùnrin ni ò ní ìwé àtọ́sọ́nà yìí. But they have their what's the box they Ṣùgbọ́n can. wọ́n ní ìkúkú, wọ́n ní ọwọ́ wọn láti fi jà. And at times it may not be the physical boxing. Like Nígbà mìíràn ó sì lè má jẹ́ ìkúkú tí ọwọ́ tí ẹ jẹ́ àrí lójú báyìí. it may be that of mouth. Ó lè jẹ́ ti ẹnu ni. Tókùnrin wá ju ọ̀rọ̀ mi lẹ̀ dá. If any man, if some men bring out speak like this Fún gbogbo ọjọ́ yẹn, for that day, ó ti bà ìrìnàjò ọmọbìnrin yẹn jẹ́. that man has spoiled the journey of that woman. Obìnrin á máa kàrà ńlé, And that woman á máa kàrà ní ìta. will be so trouble. Kí ni kéèyàn kọ́ra báyìí? You be angry Will be and hungry and misbehaving. because somebody has spoiled her day. Torí pé ẹnìkan ti wà ló ti bà ọjọ́ rẹ̀ yẹn jẹ́. So lastly, as we pray together, Ní ìwárí bá ṣe gbàdúrà papọ̀. I learned 3 lessons from this scripture. Wọ́n kọ́ ẹ̀kọ́ mẹ́ta nínú ọ̀rọ̀ yìí. Number 1, Àkọ́kọ́, making Jesus your permanent guest jẹ́ at kí home. Jésù kó jẹ́ àlejò rẹ gangan nínú ilé. Whatever you are going to do, Ohunkóhun tí ẹ bá ṣe, always turn it to him. ẹ máa pè é. Imagine my wife has just small money in her hand, Àwọn ọmọ mi wọ́n ní owó kékeré ní ọwọ́. and this money cannot prepare good soup at all. Owó yóò tiẹ̀ tó ṣe nǹkan kan rárá. As she was going to market, Wọ́n ṣe wá ń lọ sí ọjà. oh God, Ọlọ́run, I need wisdom. mo nílò ọgbọ́n. With this 300 naira Pẹ̀lú £300 ta ní yìí. to make wonderful soup for my Láti wá family. ṣe ọbẹ̀ tó dùn fún ìdílé mi. And as she got to the Bó market, ṣe wá dé ọjà, Holy Ghost began to lead her. ẹ̀mí mímọ́ wá ń tọ́ wọn. Buy this, Yára yìí. don't buy this, Mọ́ra yìí o. buy this, Àyí. make it like Ó this. yá ṣe báyìí. No, that soup, Ṣé ẹ that rí day, ọbẹ̀ yẹn ní ọjọ́ náà? as I was eating it,
bó ṣe ń jẹ This soup is sweet, oh. ọbẹ̀ máa dùn All o. the children are saying, hey, mommy, mom. You know, anytime you are hearing mommy, mommy, gbàkigbà tó bá ti ń gbọ́ mọ́mí mọ̀mọ́ we have somebody living with us at home. alẹ́ nìkan tó ń bá a gbé Anytime Jesus cooks soup, tí gbàkigbà tí Jésù bá ti ṣe ọbẹ̀ that man will say, mommy, mommy. bàbá yìí wá sọ pé ọkùnrin yóò sọ pé mọ́mí. This ọbẹ̀ ẹ̀gúsí, the name for it tonight is executive soup. ọbẹ̀ ẹ̀gúsí tí ẹ ṣe yìí this ọbẹ̀ ní tó ó ti lọ dùn jù. No, it's an executive. ó jẹ́ ọbẹ̀ pàtàkì ọbẹ̀ pàtàkì. And how much èló wá ni did they use to cook it? èló náà fi ṣe é gan. With ẹja ṣáwá. with sour fish. Tán fi àlùbásà tó dáa bọ orí rẹ̀ tán tó dé. good onion before the fries. Ẹ pàtàkì fún Jésù. clap your hands for Jesus Christ. So if you make Jesus number one in your tó o home, bá fi Jésù ṣe àkọ́kọ́ nínú ilé rẹ. always turn it to him. wọ́n máa jí padà sí i. Always turn it to him. ó yẹ máa kọjú sí i. If there is any storm tí ìjì kankan bá tiẹ̀ dé. trying to arise, ó yá tó bá fẹ́ dìde. there is Jesus Jésù wà. that can speak to the tó lè storm, sọ̀rọ̀ sí and ìjì the náà. storm will calm. ìjì náà wà dákẹ́jẹ́. You must never allow Jesus ẹ gbọ́dọ̀ gba Jésù láyè. kò gbọ́dọ̀ gba Jésù láyè. to leave your home. má gbà kí Jésù ó kúrò nínú ìdílé rẹ. Number two, ìkejì bẹ́ẹ̀. never underestimate the counsels of godly women and men. má máa gbé Má fojú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìmọ̀ràn àwọn ènìyàn lókùnrin lóbìnrin tí wọ́n mọ Ọlọ́run. wọ́n fojú tẹ́lẹ̀ ìmọ̀ràn àwọn ènìyàn lọ́kùnrin lóbìnrin tẹ́mọ Ọlọ́run. So that which you are going through in marriage, ohun tí ẹ ń lọ nínú ìgbéyàwó yẹn. there may be somebody that have gone through it and they overcome it. àwọn mìíràn ó ti lè wà tí wọ́n ti la tí ó là kọjá tí wọ́n ti borí rẹ̀. You only need their counsel ó kàn nílò ìmọ̀ràn wọn ni. and things will work well. nǹkan ó sì yóò sì ṣiṣẹ́ rere fún wọn. If not God has surrounded my life with those kind of godly men and women, tí kì bá ṣe Ọlọ́run tó yí wọn po pẹ̀lú àwọn ènìyàn Ọlọ́run gbogbo my lóbìnrin marriage would lọ́kùnrin. have been severed. ìgbéyàwó wọn yóò ti di pàtó. So here we saw mother of Jesus. níbi ìgbà yìí wọ́n rí màmá Jésù. We saw Jesus. wọ́n rí Jésù fúnra rẹ̀. We also saw those servants wọ́n sì wá rí àwọn ìránṣẹ́ that know how to fetch water, tí wọ́n mọ bá ṣe ń pọnmi that will turn to wine, tí yóò sì yí padà sí that wáìnì know how to bring out God's tí wọ́n mọ word. bá ṣe ń gbé ọ̀rọ̀ Ọlọ́run jáde. You know, an incident happened just of recent. nǹkan kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí. My wife also witnessed it. mọ́mì náà sì tún ṣe wọ́n wà ń bẹ̀. It's as if the marriage of that my friend will break. ó dàbí ìgbà tó pé ìgbéyàwó ọ̀rẹ́ wọn yóò túká. In fact, it's almost breaking. ó ti fẹ́ túká tán. And I was praying, wọ́n sì wá ń gbàdúrà. bringing forth God's word. mú ọ̀rọ̀ Ọlọ́run jáde. And suddenly, lẹ́ẹ̀kan náà lójijì. after the third day, ní ọjọ́ kẹta the wife came down. ìyàwó yẹn wá wálẹ̀. Orí rẹ̀ wálẹ̀. the head wife of the head of the wife come down. You know what she told me? ọmọ tó sọ fún wọn. I said, with all that you have used your mouth to say, now, pẹ̀lú gbogbo ohun tó ti fẹnu rẹ sọ jáde yẹn. what is your decision now? kí wàá ní ìpinnu rẹ báyìí. Women will always be women now. obìnrin máa jẹ́ obìnrin ní jọ. Men should also be men also. ọkùnrin náà sì máa jẹ́ ọkùnrin bẹ́ẹ̀. Ó ti rí mi wọ́n. that is Are you that's how hearing me? it be. Torí tó bá ṣe gbogbo ẹ̀tọ́ pé ṣe bókùnrin lẹ̀ ìbóbìnrin lẹ̀. when they did everything we said you are a woman you are a man. So you need counsel of God's people. onílò ìmọ̀ràn àwọn ènìyàn Ọlọ́run. And lastly, ní àgbo tán. let the word of God ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run guide everything you will be doing. kó máa tọ́ ohun gbogbo tí ẹ ń máa ṣe. If you allow God's word to guide your home, tẹ́ ẹ bá gbà kí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣàkóso ilé your yín. marriage will be heaven on earth marriage. bàbá ń bẹ ìgbéyàwó yín yóò dàbí ọ̀run ní orílẹ̀ àlàyé ń bí. You will enjoy it. ẹ sì gbádùn rẹ̀ púpọ̀. And don't forget, ẹ má sì ṣe gbàgbé o. your wife may offend you ìyàwó rẹ̀ ó ṣe ọ́ o. as you turn to the Bible. tó bá ti ń yí sí Báíbùlù Bíbélì. And Jesus said, Jésù sọ pé go and beg her. kó lọ bẹ́ẹ̀. No, that's contradicting. ó yàtọ̀ ó jẹ́ tó kí ló takora wọn. She is the one that's supposed to come and beg me. òun ló yẹ kó wá bẹ̀ mí. She will take me for granted. yóò kàn fọwọ́ pẹ̀lẹ́ mú mi ni. Jesus, I will not beg. Jésù èmi ò ní bẹ́ẹ̀ o. èmi kọ́. At that moment, ní àkókò yẹn. Jesus will keep shut his mouth. Jésù ó dákẹ́ ni. So at times, ní ìgbà mìíràn. God's word ọ̀rọ̀ Ọlọ́run. may want you to act ó lè fẹ́ kí o gbé ìgbésẹ̀.
contrary to traditions and custom. tó lòdì tó yàtọ̀ sí ohun Àṣà àti ìṣe. àti ìṣe. That's how to build a godly home. bá a ṣe ń kọ́ ìdílé ìgbéyàwó ọlọ́run May nìyẹn. the Lord bless this word in our hearts. kí ọlọ́run kó kún fún ọ̀rọ̀ yìí nínú ọkàn And wa. use it for the new couple. ká sì lò fún ìdílé I tuntun. also use for our young people kí ó sì lò fún àwọn ọ̀dọ́ wa. so that they can prepare their life for the journey ahead. kí wọ́n lè gbáradì ìrìnàjò wọn fún ìrìnàjò tó bọ̀ I wá. use this opportunity to also thank God once again wọ́n fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ọlọ́run lẹ́ẹ̀kan sí for what God has done in our fún ohun midst. tí ọlọ́run ti ṣe ní àárín wa. And I pray for this family. gbàdúrà fún ìdílé yìí. They will experience the presence of wọ́n ní Jesus. ìrírí ìwà láàyè Jésù Kristi. They will never lose His presence. láàyè Jésù. Even at the darkest moments of ní their ìwò life, nínú ìrírí ìpòrúurú àti ìgbà tó dá tó kó sọ́kùnkùn Jesus mọ́lẹ̀ will wọn. shine His light. Jésù yóò tẹ̀ ìmọ́lẹ̀ I say rẹ̀. Jesus will shine His light. Jésù yóò tẹ̀ ìmọ́lẹ̀ I rẹ̀. also use this opportunity to pray for wọ́n all fi àkókò families yìí láti gbàdúrà fún gbogbo ìdílé tó wà níbí. and people that are hearing me all over the àti world. àwọn tó ń gbọ́ káàkiri. Their marriage will flourish. ìgbéyàwó wọn yóò lọ́lá. Their marriage will not crash. ìgbéyàwó wọn kò ní kùnà. And the presence of Jesus ìwà láàyè Jésù Kristi will be so evident, yóò wá jẹ́ in their ọ̀pọ̀lọpọ̀ homes. nínú ilé wọn. and so shall it be. bẹ́ẹ̀ sì yóò ṣe rí. May the Lord bless His word in our ọlọ́run heart. kò sí ọ̀rọ̀ For rẹ̀. in Jesus' mighty name we yóò have wá prayed. Jésù Kristi lórí rẹ̀.